Je suis venu à la maison.
Eu vou dar tipo assim, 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 Wo fun le lo lo fe ma tele lo bo se se ba bro mi ni se ma le pe ko ma lo le gbe pe ya bro mi je bi le mi ni se ra so pe ko ma lo to ri po ja bro yin o je ke wa di nkan kan pa omo yin to wa lo so re che ne bi lo se mi ni zo mi ba ba di fa bo fun do a jo kun e le a do pe do ma yan duro ta se pe lati ka ba di pe lati pe lo ba ti mu to ba ti so fun de yan ti mo I was like, o wa wa mu mi nbe ojo yen o ju wala pelu omo egbon daddy mi to nbe be o dija to ji wala tan ni won ni mu mi lo won sa fagidi mu mi lo jo pe tawon ba ti mu mi lo won mu mi lo si school gba to sa ti mu mi de be won mu mi lo si school oro na won so si mi gba to tun wa pe ti a de ile tun fe si die pe gba ka ti fe bo si die si mo tun wa sa again mo tun sa lo so lo grandma lati oro grandma ti wa sa lo ti grandma wa pe me mi pe omo e tun ti wa nbi yi pe ko la si se o mimi sa wa mu ni nunu mi da mu mo so ya won mu mi lo si ile ni ojo wa lon won wa mu mi wo ko igborodi gba ta wa de wo rodu jo na pe ro se pele wa lori ni ti mo so yi pe ani dandan la mi o lo si ibe mo won sa pa gidi mu mi lo si be to je pe ojo yen ti won mu mi de be lati garage sawi ani mo ti fe se ni tele won de ore meji awon si ti won mo to pe ani mi o gbe ibe mo ni se mo fe lo si won tun pe die won tun lojo yen na ni o atun jojo fun bi kan won tun soro pe ibi ta won te wa mu mi lo yi ibi to ti eda ni won sa mu lo sodo awon grandpa to ku ni grandpa lojo yen won na mi gidi seju me mi na won fi na mi o awon meji won na mi to airport hospital ni mo land si ba ni won sa mu so ti dali mi na mo won mo so pe ki mo fara mo ki mo fara mo ki mo fara mo si sa mi nbe pe sala ko ki sele pe ki sele ke ta ni ti mo ti e wa sa yi lo to emi na ti ro pe ni mo fi n bo si fi pe ko le pa ni mo fe lo si school ya e yo lo abi na so ni e je du ko pa ni so ni ko pa ni do ti ga ni ko pa ni ma lo pa mi danu mi o tele won mo ba se mo sonu ko so je ko ba ti le saku won mo suku na ni won mo be mi pe o lo si school lo si school mi o je ni lo si school won e wa ni gba ti mo fi wa lodo won awon set mi ta jo lo si school won ti jade ese 3 lodo yi lodo eni ti mo wa awon set mi wa lese 2 lodo yi emi o si lo si bi kankan Bien, ça. Ah,
Ojo la re lo je lo gun.
ma bo ni bi di ya mi taye yin lo mi lo pa mi e jo bi ko mo mo ta ni pa no ki lo so ka ya bi ko mo mo ta bi ki lo pa mi da taye yin lo bi ko pa mi yo le to mo ti le ko o te le won lo be ni taye yin lo bi ko pa o te le won lo mo be ni sa. Yeah, we're not there. Yeah, we're there. Yeah? Yeah, 19. How old are you? 19 years. Baba? Eh? No, no. 21. 21. 21. Huh? 20 that way. Baba? That day of me, originally in Nigeria. Think about it, pay 18 years. Want to laugh and that is so quick, it be no fair man, you. It be no fair man, you. Who wants to say you? On my city, 19 years. O si lo mo gbe pelu yin mo pe kaka ko mo gbe pelu yin ko won lo para o eyin na si gbo to so fura re bayi ki le fe ka se lori oro re bayi bi eto mi pe tori o ti kuro ni minor eto te yin na ni labe ofin lo na ni bayi ete mi na ni lo na ni bayi de te be oto ti o so. Quand tu l'as fait, tu l'as fait. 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 Eh yo wa te nwo wa jake jado wa pai mo ki gbo eyan patapata lo fe mo bi ti oro mo yi bi ti e fo le le no ruman be gbo eyan lo fe mo bi ti oro mo yi ti yo ja si olohun godo dadi ohun mo ohun de godo eni to ti ku ohun bi be mo omo odun 19 ni 19 years. On fait orile de Nigeria si fa yin le fun bo se to yi lati decide yo se fe la ye o ti ku ni minor o ti ku ni minor nkan ta ma se si ni pe a tese ofin bo a contact awon amofin do ya baba na agbon me na le pe awon amofin tabi eyin ebi won te ba fi pe awa ori yo mi amza ti fe yan yin je lo fi se be abu fe se ti o da abi ti mo decision wa to make sense e like e yin e lo seek legal advice boro ba ri bayi a mu omo yi lo ba awon amofin iwe to ba ye ko se pelu awon obi e yo se ti o fi ma gbe igbesi aye e lo bo se fe bo se wu eyin obi kasari Kausara, and you can't have a good log mow. And you let that put it there for you, Pesio. And you let that call my old mow. Child abuse, no one can lay that bill thing. And say, Nassini, it's Yana Niki or Man or Money. Okay, let you, GSS 3. So, can we just do it? Primary 6, that you do me. We tie you like you did. Say, fair boy, Larry, Jenny.
on so ju oni pe gba ti grandma ku kini kan sele iyan ba iya to bi baba wa yi e to ti pese pe iya ti ni ti ku baba yin se baba won ti ku awon wa o ti awon baba won baba won ti ku to ba ya e dagba lagbara olohun si daada temi yogun e pada lo na ni yo wa ku omo yi awon ebi te fe se yen bo omo yo ba je nkan kan nu ebi to n toro je lowo won yo mo bo njo kan wo ti le kun na won so fun gate man pe ko so fun gate man so pa won o si le ai mo yo mo ya tin para won ti won ni ajo je odo be nikan oni ko ni kaluku gbianju ko je yan nu aye ni e si mo ba igbese to mo igbe gan ni o ni o ni o ni o lọlọrun o so do logo ninu omo yin lọlọrun o fi tubo re yin na lowo ti o tun ra awon aburo e to ku lowo bi ba ro yin awon to mo wa awon eyan ti se tan lati ran lowo emi gan ori omo am sat gan se tan lati ran lowo ti o fi wo university ti o fi kawe te ba le gba si lenu te fa do ran lowo ko o te si waju ko mo kawe lo ko mo laye e lo ngba ti e gbogbo oro te so e kuro ipo mo buruku ni e lo wa we world e lo nkokunrin abo ti kokunrin e lo nkokunrin o fe suri re ni ibo mo bayi ti na ba fi ilewe yo gbajumo yo si je eyan olohun konu kadara ipe yo je eyan e mo wo gbo doju ti yin o omo isukan giri ni o igbese kan le yo gbe ti story aye yen o change te yo di ni la igbese yen lo gbe yi o mi o mo ri o ìgbà nìkan kan mi ìmẹ̀yìn náà rí mi mọ̀ nǹkan kan gba yín wọ́n kàn pè mí sáré pé ọmọ kan wá ó ní wọn ohun òjò wọn kàwé wọn kàn wọn gbé wédú àtẹ̀fọ́lé lórí tó tírígà ángà tèmi nìyẹn pé níbi tí ayé lajú dé yìí ẹgbẹ́ rẹ̀ ti graduate ọmọ 18 years ń graduate sí i she's 19 years ó ṣe wà gan tábà dá padà sí school a ní láti go through extra lesson special classes inferiority complex òfin ní set in torí pé kò lè wà kíláàsì pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ mọ́ báyìí a ṣẹ̀ṣẹ̀ tún mọ extra lesson fún ni tí ó fi mọ ilé wọn tí ó fi mọ ilé wọn tó bá dẹ̀ ti jẹ́ kó serious lóòótọ́ kò sígbà tó fi catch up mo ń bẹ̀ yìí torí ọlọ́run tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ bàbá tẹ́ bá wo kó dójú tì yìí wọ́n ní babaláwo ní pẹ̀ǹpà wọ́dà gbogbo tẹ́ bá ní láti fi ràn lọ́wọ́ ní ká ẹ ṣe níbi tó bá lọ nísìnyí bórí bá fọ á gbà pé ẹ̀yin lẹ ṣàṣì o gbẹ́dọ̀ bá dùn á gbà pé ẹ̀yin lẹ ṣàṣì bí ọba mọ̀ ìwé mọ́ tó àbí ẹ̀yin ìkùnrin káàkiri gbogbo ayé á gbà pé ẹ̀yin lẹ ṣàṣì ní ìbárò yìí torí ọlọ́run kẹ ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ mọ́ ríbi kó lójú tì yín kẹ rí bí pọ́nrin bí yín lọ́wọ́ ni èyí tẹ̀mí rọ̀ yín nìyẹn so gbogbo tẹ́ bá mọ̀ jáléwé gbogbo tẹ́ bá mọ̀ wà lẹ́gbò ìní kẹ́ ẹ fi bá wa sọ̀pọ́ọ̀tì ẹ̀ kẹ́ ẹ fi bá wa mọ̀ ṣàdúà fún kó fi mọ̀ grow kó fi lè padà di ọmọ ológo nínú ẹbí yín ó ti pilẹ̀ ti di ọmọ ológo báyìí ògo náà ó sì mọ̀ tàn ní lágbára ọlọ́run so ẹja gbọ́rọ̀ lẹ́tọ̀ ẹnu bàbá kó tún ti pa lọ. Ọ̀dọ̀ àlejò màmá ní kankan òkè òkúlò kúrè bàbá mọ̀ lọ́lọ́ mọ̀ bọ́yẹ̀ gbọ́ dáadáa bàbá ní àwọn òde lé àwọn ọ̀nà fàbọ̀ fún àwọn ẹbí àìdọ́mọ bínú lẹ́ yorùbá àti ẹ̀gbọ́n àtàbúrò àwọn ẹbí wọn làwọn ọ̀nà fàbọ̀ fún wọn ní tí wọ́n bá wá sọ wọn làwọn gé back sí wa àwọn òjì àgbọ́ ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé tẹ mo fẹ ká ní fund special one fún kausara ká ràn wá lọwọ lórí ètò ẹkọ ẹ tí àwọn ẹbí bá ti conclude tí wọn bá conclude lónìí yóò wọ school lọjọ monday wọn á pẹ conclude lónìí monday náà yóò wọ school láti bẹrẹ àwọn ètò tó yẹ ká ṣe so àní drag ẹ àní jọ pẹ rárá ní agbára ọlọrun lágbára ọlọrun yóò padà di tan ayọ tó náà wà bí tí wọn wà dúpẹ lọwọ gbogbo ikọ gbogbo ọmọ nàìjíríà tí bàbá náà padà wà dúpẹ tí wọn ó dì mọ tí màmá náà dúpẹ tí wọn ó dì mọ jọ náà
So as you keep supporting us, we still need your support. We still need your help. May God help you all. Thank you and God bless.